أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجا منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد أدخل سيئة دولون Olorun ba ti o se wa ni muslimi ona lo ba ti adupe fun antora yokun ke ati ge fun asoja da nabi wa muhammad sallallahu alaihi wasallam iki olorun olorun ko ma ba anabi ati awon ara lere ati awon sahaba re ati gbogbo a muslimi ti an te loju pana ti anabi wa sallallahu alaihi wasallam to fi le ti ti o fi di o ti je pe la yanfa'u fi imalun wala banun owo atomo ko ni sanfani to ba di jona illa man ata Allah bi qalbin salim afen to wa de olorun ba leke ola pelu okan to la ku ni bi ebo sisi ati wa ni fact an fi anu olorun afi nbe olorun adawo ti yo ba wa ta fi la islam olorun meji ko sele se ni kokan wa an ki gbogbo eyin ti en wu wa kaakiri gbogbo agbalaye pe alaafi olorun ori ajenje tan re ikere anu re ko ma ba eni kokan wa gbe pelu gbolo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh gege bi ati so fun wa yi pe ibi ti a wa o na ni ilu madina ni saudi arabia so an fi anu olorun afi nbe olorun gbogbo eni kokan wa pata eni ti o ti debiri olorun ma se ni opin fe ni kokan to ti debiri gbogbo eni ti tun jeran wiwa aye yi na olorun bani seni rorun fun kaluku kolon ko wala de ko so re ko wala gbulun la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam so bakana ni ana ona ti fe salaye ni ori topic ti ako yi sugbon latara dika sikiji pe network no si bakan bakana na sugbon alhamdulillah yi pe kolon bali kola ki o fun wa dile bayi latara pe ati geti onami lati le fi ri network kono bali kola ko sa ni nkan kan wa ko wala de kan so re ko wala gbolun la ilaha illa gbo wa ti an pe yi pe program ta ma se lo lana pada ri ma lori kini so network yen ni o ko se kolon ko sa ni nkan kan wa adu eni kokan olorun je ko gba wala ajo kan so re wala gbolun la ilaha illa ilu madina ti awa a fe soro eko wu la fe ri ko ki se pe nti a fe ma se ni ka ma so pe e wo wa o ati wa la ro mo ati se gba o ati sawo eleyun iranu ni ninu esin ni e ma tewo yin o kini kan gbo bi mo tin se bayi so ko ni di ka se so gbogbo eleyun e gbo to lohun se nkan lowo ijosin lohun se ngba na so se ijosin wa ni di awe wa ko se a ma gbera re si bi pe kini ko ni di ogbo ni sugbon eko wo la fe ko nitori pe awon aye muslimi gbodo mo pataki nkan yin ti won bi le kaluku lowo gudeni ibi to original wa oni ako yan awon eyan si so a ri eko ko lale nipa pataki inu iluta wa ta ma si al-madinatu al-munawwara ilu yi ki lo te fi npe ni madina tele tele siwaju ko to di wipe anabi de sinu lu yi oruko lu yi ni yathriba yathriba o ni lu yi nje ilu yathriba so sugbon nigbati o di pe awon keferi ti won gbogun ti anabi wa sallallahu alaihi wasallam pataki julo nigbati won se niti wi pe won fe pa won si olorun sallallahu alaihi wasallam ti olorun ba le ki ola to wa pa anabi la se wi pe oya won si olorun fi aye bi to wa fi sile wa ma lo si ilu Madina so nigba na siwaju ko to di pe anabi o de si inu iluta wa ilu yi awon eyan kan ti wa nbe ta mo si awon yahud awon idile kan won wa ninu ilu yi won je idile nje banu ko inoko ani banu nade atawon mi ti won je banu quraizo ti won je awon idile ti je awon yahud awon yahudi ni awon ti wa sinu ilu latara ti won ti rika
ninu iwe owo won yi pe to ba di igbeyin gba o anabi tolorun o gbedide gege bi the last prophet ibiti yo sawa o ni biti igi posi igi madina igi dabino ibi to posi to lero je kawon migrate wa sibi won ti wan train awon ara nu ilu ile yi pe eyin ti te nbo gi te nbo opo yi tanabi igbeyin ba de a jo gbogun ti yin ni a jo si gba nu je pe awon ara madina won ti prepare awon le siwaju ko to di pe anabi wa sallallahu alaihi wasallam o de time gba ti won pada ri anabi soju tawon awon ti won ba won soro awon yehudi yen ti won train awon ara madina yi awon gan ko ni won kokko ri ore yen awon ti won train ni awon ti won train ni won kokko ri ore lo fi je pe e mo ti nbe bi oro eni ti nsoro le matele ngba mi o to je pe ni ti ngbo si sanfani je ti nsoro milo milo afa ta mo ban diabosi so milo milo afa ta mo ban diabosi milo milo afa ta mo ban di wa ni faku lo je pe intaye nso npe eyan ko ni reality olohun atẹn ti nse nkan lomo so nse nitori tolohun abo nse nitori nkan mi so gba ntaye nso my nothing ni so anabi wa sallallahu alaihi wasallam igba to pade awon ara madina to ba won soro nkan ti wa nle lara won tele yo ba ma soro kan yi pe aboro la so fun mi lo abi to ba denu re yo de didi so awon agbalagba le iba won wa ni abo wa nu re ni tele o ti o ba sa bo nbe abo to wa nbe na ni o do si ibe sugba awon ara madina yi abo ti wa nu won tele anabi gbe wa si pade won abo kun o do didi salawatullahi wa salam ali won agba sugba nti mo fe lo ni pe ka to soro npa madina tori awon imo kan be ninu ilu yi tolorun ba ni ki o la fi be ninu awon aya atawon alubari ka to wa nu ilu yi ki anabi o wa ku die tanabi o de o ni awon ara madina ni won ti npipia lati le fi enta npe ni abdullahi ibnu ubay ibnu salul toju lori awon munafiki won ti fe fi je baale gbogbo madina siwaju kanabi o to de enu pe ki won kan wuye lasan loku won ti mu npipia awuye on lo nsi olohun wo madina sallallahu alaihi wasallam anabi wo madina won o ko ni pade anabi o won o lu pade re o tola alibadiru aleina won o ko pade anabi o ni to tanabi wo madina o won o ko pade re o ai mo ki oni ke yan so mi o so ti yan ba wa nu ilu yi ta jo wa nbi a fi practical re han yi pe inu orin ngala si ri o ti tu pe ki se ni ko pade anabi tori nta nka te yan o fuju ni gba mi so yan ko la fe so ni jona tanabi wa denu lu madina ko si tin je pa fe fi abdullah ibn ubay ibn salul joye ma kaluku ti wari sodo anabi iyen lo fa tabla ibn ubay ibn salul fi oka to ye ba ti e bomo nlowo tayo le gba fun mo ti an ti ni olori kan ti won mo gba fun eh ohun na wa si bi ara won wa mo daru inu je pe te ba lo tu ipo tenin kan ba nse oju iji wo e ri pe bi ko je po nle matire aye kan tabi ko fe ki nkan kan kan obo mo nlowo ini ma fa ni faku so na ni jota na bi wa wo madina oruko madina wa change ko ni yesriba won wa npe ni madina tu rasul ilu anabi nto pile re nu awon afa wa ni ngbo ya won so di ali madina di city ilu na ati malu ta ni ilu anabi suguru ko tin je ni yesriba tele o si lawon oruko mi bi ka ma pe ni toba onje toba ninu oruko tin je sugbo gbo awon oko yi won o pada pe mo lati jo tanabi ti wo ilu madina so o wa nje madinatu ar-rasul so madinatu ar-rasul suma awa ma pe ni al-madina ala koko ninu awon nkan ta fe ka fun wa lale oni pe awon ola general tin be fun ilu yi ilu anabi sallallahu alaihi wasallam to yato si gbogbo ilu lori ile aye akoko nipa tanabi so fun wa nipa ilu an so ile ki gbogbo wa ka fi le ba mo pataki re yi pe awa ta ti n wa siru aye tele ko ye kiyan mo mo jeran aye eni ti oro re o ba yanju ni makka ati madina ti won ti oro re ti en ba noro re o le yanju nbe wallahi ko si bi to ti le yanju mo lori ile aye gbogbo ogun tawon eyan si n se
gbogbo agbara ti won sa di ibi eyan tin wa ku sauri ni gbogbo musumi ti o ba lo omo eyan iwo tebrig to n kori si pakistan to ori mo kan le to wa o sere omo nbo nbe o sere o so anabi je ko ya pe ti en ba ni bololo re fun yan lati gbe mo ro pa america ni o mo ro pe london ni o mo ro pe nigeria ni o gbogbo bi to ba ri anabi ni sallallahu alaihi wasallam wali madinatu khairun lahum law kanu ya'lamun anabi ni madina ma lore fa won eyan o ti en ba mo ni sallallahu alaihi wasallam ninu ola tin be funu ilu ni to se lo so pe wali madinatu khairun lahum law kanu ya'lamun madina ma lore o fa won eyan o ka so pa won eyan ba mo ni ah madina ma lore o iyen je point number 1 elekeji ninu awon ola tin be funu ilu ta wa o ni pe innaha tanfil khabitha wal fasid minan nas ilui ama bi ewiri ni sa ma tin pe ni ewiri ina alagbede iman le gbogbo eni bi eni to kan re doti eni bu obileje ilu madina ma safo ma re ni ti o fo mo ku ni bi nkan yi kinode anabi ni bi madina omo njo eyan buku onu re gege bi ina ewuri se ma gbon idoti ku lara rin no fi je pe awon afa ni teyan ba wa madina tara ba nta ti a so pe ewo e ja ku e de ko nu lui ko ni se gbe fe ni ti o ba je eni bi to ba je munafiki eyan to je eni bi patapata to ba wa lu madina yo ma ri nira ni pe ewo ti e gba nu a gba nu bi a so turi ala nabi fi sona hadith ta ko so pe wal madinatu khairun lahum law kanu ya'lamun so madina on lo lori fa awon eyan o to ba je yi pe kini o to ba je pe won ba ma ni ninu hadith mi inu ola keta tin be fun ilu yi ola alakoko o ni pe ko si bi o da to keyin o gbe be lori ile aye to to lu madina inti kaluku struggle ka kiun oye kin ti ni we gbe lu london oye kin ti ni we gbe lu america ti germany ti kinika ah to ba se se lati ma gbe bi ni ibi teyan ba ma gbe ni sugba wa fi anu olohun afi be lohun a n fijo kan soso olohun afi n be lohun wola agbara re wola ayi to ko si aye yi ati madina ati makka wola awon ase to fi be to je pe wo na lo fi be ko se ni kaka to fi be wola agbara re wola ase re gbogbo eni ti n sunkun iwe igbelu pata wo olohun wola ajo kan oso re wola pe oba ti o po meji ni olohun ba ni fun wa ba ni fun wa awon ti won de eyan gidi ti an je ẹni tó jẹ pé tọ́ ọba yìí lè gbà wọn láàyè lórílẹ̀ tí ẹni wọn ọmọ ṣe ìwọ ọlọ́run bá ní gbà wọn láàyè níbikíbi tí kálukú wà ẹni tó wà ní chicago ẹni tó wà lamẹ́ríkà àbọ̀wà níbi kan ní àbọ̀wà egbòbi tá a bá rí ká wà wọlé àjọ kan oṣù rẹ wọlé agbóhùn láhìláhìlá ọlọ́run bá ní gbà wọn láàyè ọlọ́run bá ní fìwé ìgbélú ńlé wọn lọ́wọ́ láhàúlà wàlákùwátá ìlàbìlàlìlàsìn náà ọlọ́ ẹlẹ́ẹ̀kẹta tí ń bẹ fún un náà ni wípé ìmánì ìgbàgbọ́ reality tòótọ́ yóò mọ padà sínú madina báyìí bá ṣe rí ọ̀dàrú tó ibi tẹ́ẹ̀tù ti máa rí gbàgbọ́ òdodo ìlú madina ni anabi sọ́nà àdìsá bí ọ̀rọ̀ ẹ̀rọ yìí pé ṣe é rí gẹ́gẹ́ bí ejò ṣe máa ń bọ̀ ọ́ tẹ́jọ́ bá bọ̀ wọ́ ọ́ tí ó padà sáàyè rẹ̀ bẹ́ẹ̀ náà ni madina àti makka so ti báyìí àmọ́ ni madina jẹ́ ń ló ṣe rí tí ó bá lọ tó bá bọ̀ táyé bá dàrú tábá ní gbogbo ayémọ̀jẹ̀ tí ń dàrú kíní kankan o ibi tẹ́tù ti máa rí òrìjínà ìmánì ó lè má tó bí táyé ijọ́ ni o madina náà sì ní ìmánì ó sì tó máa ṣẹ́kù sí káwa gbọ́yé ìyàtọ̀ ń bẹ láàrin àáfàá àtàwọn tí ń darí ìlú àìmọye nǹkan òun la ti tún ṣe lára àwọn èèyàn nígbà téèyàn débi téèyàn sọ̀rọ̀ mí ẹlòmíín rí mi inú òtẹ́ẹ̀lì pé ẹ̀yin ẹ àwọn ìbéèbù so ntàfẹ́ fàyọ́ bẹ̀ ni wípé inú ntẹ́lò mi mú wa ni pé ọ̀dà náà wọ́n ń ṣe báyìí ní ìlú bíi wọ́n ń ṣe báyìí mẹ́kà wọ́n ń ṣe báyìí ní kinní kan mẹ́kà àti madina kọ́ ni ẹ̀sàmpù wa ntàna bí sì sọ ẹ̀ bá a bá ní ìsìláàmù ọ̀lọ́ lórílẹ̀ ayé níbi kankan kọ́ lọ́ńtòótọ́ ìsìláàmù ti wá dàrú kinní kan tó ń ti bẹ́ẹ̀ bí sàwùdí bá ṣe rí ọwọ́ sì tó ẹ sì máa rúrí pa pé ibi ìmọ̀ ní ìsìsẹ́kù bẹ́ẹ̀
won wa so pe gbogbo obi general ni an so oto ni joba oto la won afa ki n fun alapoju mi kan ta ba so pe ka ma rorun leyin eyan o wa nun ti mo explain fa won yan tanale ta ba ni ka ma rorun leyin eyan pe tin mo ba ti si allah akbar ko ni di canada ni owi ma nigba to mo ba ti kari elomi ma so wa pe maka ti madina ni maslasi haram mejeji won ma rorun awa beni lere ipe oda awon aye mi to de lo kuba lo si uhud lo si khandak lo sawon aye mi to ti kirun se ngba ti an kirun be sori ti an rorun won o rorun kilode ijoba lo je ko ye awon afa ti petipe ipe se ri maka haramu maka o ati madina o property ijoba ni ijoba na ni gbogbo yoku na o sugbon awon sanwo salary awon salary fun awon ti won pirun ko ma pirun lasan o le je pe eyan 40 oni muazinu lasan lapere ni maslasi kini to je pe irun le ma kalomi la ni osu kan se yo kan ma pirun osu ma gba salary awon o won o tun ma ba won se ka ma awon sugbon won asiyoku to wa nu ilu kun won ma ro so ijoba lo si lagbara sawon afa o para won ni tori ti ma mu ba wu ko lasan o kari gbe so lo je pe ejo je ma ibi ti mo fe lo nbe on anabi ni ma ni o ma se ku nu wi ko so yi pe ibele ma wo ko si esin pe lu o kan ni bi aye ba si ri o daru to e si tun ma gbo orun pe because nisin ijoba saudi won ni won le galasi orin won le galasi kini kan nisin e ma si ba ni nti o sele lana tele tele kan ni ko wa ma si jagi ni yodo ko ma ni he se bi nanu se ti won ti ma gbo ni saudi se yin wa yin je qur'ani wa yin tana bi lo n file fun ani Quran ati sunna wa nabi sallallahu alaihi wasallam ti muslimi o ba soro eri Quran ni o fi se eri ati sunna nabi mo so ma pe but ni saudi nko so iyen je nkan ta nabi ninu ola kerin tin be fulu madina ni pe olohun so ilu madina ko ni bi torun igbona ajakale arun ati aburu dajjal iru awon aisan to wo ki loruko re china awon tounu ajakale arun baun Olorun so lu Madina ko nbe igbona igbona arun anabi ni ejin so fun yo ala an qabil madina ninu hadisi ti imam wa bukhari bawa anabi ni ni gbogbo enu na ba wole madina ilu madina yi malaikatun lolorun ti fi malaika di to je pe la yadkhuluha at-ta'un wala dajjal ta'un li wo be lailai igbona ajakale arun ilu to kan bale pe to ohun o le wobe ba nabi se so fun wa nla se gbagbo anabi ni to ohun o le wobe koda dajalu ti nbo adari ayeru ni kan igba ko le wonu ilu madina ka di be bi en se ni dajalu yo da gbogbo ayeru to ka di makka ti madina ele kan ninu general ola ti nbe fun ilu madina o na ni albarika ti nbe nbe albarika mo po nu ilu yo inu madina albarika pombe kila nabi so fun anabi ni allahumma iwo olon anabi lo sadua lo je yi pe gbogbo eyin te rin esin lowo eran ayin lowo ni o nigba ti ri pakose re ba de keke lesi ni nla le fi gba keke lesi sugbon keyin o wa niyan ti ba fi se nkan o ko wa niyan to ba fi se keke lesi nla le fi gba ni jokin ni ana tawon eni iran anabi lowo Olorun lo pe won ni ansori lo pe won ni alaranse ni jokin na ti ran anabi lowo won o mo ipe albarika to tobi to bayi yo pada ti be jade ngba ta na bi ri pe ibi ti an ti bi un ni sugba na bi ibrahim inshallah nigba ti mo ba de makka awon ta fe so lori oro ti makka ati n to da nigeria ru ti ojo down ati n to tun makka se a pada so atawon nkan mi to lohun se ibe na to je ko gbogbo en to lohun ba kadara ko lo si umura ramadan ninu en ti n wo mi abenjo ma pada wo wa ka so ba si lu aye fun wa ta fi mo yi pe wallahi madeja afi n to ba gbedibe lohun ni biya nyu da wa loju n to ba gbedibe so opolopo an ti n ko yin lokan so awon yan nu orisirisi ranu orisirisi nkan ti o ni tuma so oni pe anabi ibrahim lo toro albarika ti makka ko si se n to le lelu nba Ibrahim ti toro anabi wa ti bi mi ni to to sugba won ile lo ran mi se anabi wa ni iwo olon allahumma ij'al bil madinati iwo olon ba n se si lu madina yi de'fai ma ja'alta bi makka min al baraka dobu ru al barika to fi si makka ni wa ba n fi si nu lui
double one barika to one maker, Niki Wallon Waban Fisino. Look, Jack, I'm a farmer, farmer around the walkway. Nino Macati Madini will allow you, Subano Colavasolale. Double one to Fisima car, Nino Albarica. Waban double as Imagina. Ah, while Albarica one Madina. Torana Bilo Torore, Sallallahu Alaihi Wasallam. Nino Ama. Ah, Koda, once you're long to Sadra. Nino Adith Abiru Rapwe, Allahumma iwa olon, barik lana fi madinatina, olon fi albarika fonwa nilu madine, anabi wakwe marama, elomi, ija o nilu madu, o nimbaka kimbi siya yeche o, anabi yosama madina o, o nimklimu madina kwe madina yeche, sa mpwe jaya elu niwa mbaka ki, hankane ba, hankane keneka, siya ntalo longu dia deyo, wafisi marina, anabi ni bubu mkele sonu luwai, ibi oti doti dilwe, ton ba se mo ba won wo ke bo ni o se baje wa fi mudina iwo olon mu duwa osun won ta nlo nnu lui bani falbarika si wa fi sa'ina sa'una in ko osun won ta nlo ni olon bani falbarika si so baraka ta ma abaraka anabi ni albarika lori albarika won si olon toro albarika si lu madina o toro re si bi nke so won o toro re si bi oja won o toro re si ni gbesi aye won Olorun ba ni ko lati kini o ogba be ati gbon kankan so anabi ni ninu ola ti lu itun ni o na ni ola ti nbe fun en to ba le gbinu mi to wa se an pe ati koko so le kan pa anabi ni ah madina lo si lori fa wuyan ti en ba le gbe be o fi se wa lu koko ro ka gbe be en bo wa le gbinu mi to le farada inira be tori gbugbu bi ti la do ba po ti la da ba ti po bi kan e lo wo se un ise won o megbin lo die tabi o mu ya lo je ise won o fe mu ya die bi lo e wo lada tin benbi aji en ba se aji gidi yo mo pe koda ko si bu o si le ni en hotel kalon sun kini kalon se to eyin o se ba ni bi se aji laarin jo ma run yo mo pe won sise lori e na lo jo lo won gbe lada nla ni lori e wo umura tan se umura nu ti ramadan teyan ba se umura gogun ta bi se umura oju bi 4 hours in kankan lo teyan fo pari umura ko to ba nge bi 3 hours ni e ti pari umura bi 3 hours okay ka so ko yan pari umura bi 3 hours 3 hours in pere to ba je pe nu ramadan le yan se o se nu ramadan yan kan gun teyan ba wa se nu ramadan e ri pe extra wa ala ni anabi wa ni ba se umura ninu ramadan bi en to se haji ni pelu won anabi e ti ri pe owo extra kini to wa nbe lo fi je pe owo umura ramadan na ma won en ti o lo umura ramadan yo ma mura bi latori 750 800 850 ni o ma mura lowo bi packaging ba se ri so on ga ti da bi haji nti o ba nbe ni pe e wo itoju e keyan o de bi po tanabi ni en ti ba n de bi po lara bayi ni o ri e wo nkan to wa nbe tori pe ko si e bi tete mo ri pen kini ah si o gule en wo si ju ba n lo tele tele an je bi ebi ile te mori olorun wa fi lada sibe pe ma si dada se bi be na ni roro ta fe so yi anabi so fun pe ilu madina anabi ni la yasbiru ala awa iha wa shiddati ahadun eni ka o ni farada inira to ba ri ni madina awon iguna be wa latori ni madina eni ko o ni farada illa kuntu lahu shahidan aw shafi'an yawm alqiyama afi ko je pe mi anabi ni so foron pe sori lagbaja yi o gbe madina o si farada tin be menu nira emi mo fe si pere joma larijana tana bi ba so ban sinu ilu kan gba pe ilu yen lagbara die weda madina o rorun korun korun rara to ba dasiko otutu extraordinary na ni to ba dasiko koda na ngba ba di maka a so awon oro kete pe gbogbo en to ba busa abi laye ah ko le ranu olohun kin ti e so die inu luta wa eyin o ri pe to ba je asiko oru erun ni bi an se ri ko won tan esi to kaakiri gbogbo omo gbo na ni e wa wo pe se bi tawon sa bi gbe na ni pe lana bi ti o si su si amenities kankan sa won le ke bu won wa wa ninu wa so olorun sa nu wa ninu re o ni pe anabi o so madina di ilu owo o se ni o se ni haram ayabo woni bo si je pe idajo ti maka ya kan yato si madina haram o ti maka ka so wi pe
ka ba wa ni biru ibi ti mo nawo si ki aro mo bere bayi lapere ni o ki o wa bayi so ki se pe nu ka ba yen gangan abi nu ma start tin kirun ni haramu ala haramu o fe gan ni ti maka koda gbugbo opopolopo le ibi te lomi ikole si ninu omo saudi gangan tin gbe ara ori ile haramu ni to je pe teyan ba kirun be la da pe yan kirun ni ibi maslasi na le yan gba ogoro hotel ta nlo ni maka obo sori ile haramu oro mi gbolu re leyun lati tolorun ti da sama ati le lo ti fenu ala si pe lati bi to ba ti le dese wo mi bayi oloju n to le se mo iyan ninu maka anabi na wa se ti madina be ipe lati bi si bi enu ala haramu nu amo bi to n ti yato ni ke iru o ta ti mi wa ni se inu enu ala haramu madina lo bo si onenu ona wa ninu haramu madina sugbon teyan ba kirun nu hotel ni madina laada ti e kiri si kiyin okini inu masalasi inu masalasi yen gangan ni laada ti e wa so anabi na si madina ni ayo abowo to na so pe lati bi bayi si bi bayi awon aye yi anabi wa ni lataye yo la yokuto usajaruha igite e ba ri nbe e gboro ge ba se le ge maka na o na wa ni dajo nbi tori pe ti an pe la romu o kan le mu nkan nbe ko kan sa ma na koko ko ma jagidanu so njo gbo fo ka bi ko ma pa nkan awon tin haramu ko si nunu anabi wa ni wa eyin o si gbodo da nkan buku le ninu madina anabi wa ni man ahdatha fiha hadathan en to ba ile dan kan buruku le ninu madina yi to gbe nkan lo fi je pe gbogbo e awon to nke oni madina ti en ja won afa wa te keke o to totan te dele te wa daru atubo ton o le da inu ilu madina anabi le n ba fi abosi gbe be tabo ba lo da nkan buruku le ninu madina anabi ni fa alayhi lanatullah igbejina si ki olohun ko ma ba wali malaika ata malaika wan nasi ajma'in ati gbogbo eda pata koda ninu hadithi ni anabi ni al madina tu sari madina tan wuyo haramu ma baina ayrin ila thawrin ayo woni laarin adugbo ti an pe ni ay si thawru oruko adugbo ni anabi wa ni faman ahdatha fiha hadathan aw ahwa muhdithan aw muhdathan anabi ni en to ba lo dan kan buku le nu kini abo ba lo gba o lo mu ibaje kan wa abo ba gbero aburu si lu madina ko si tuma ti oro o ba lo lu aburu si awon ara madina abi o ba lo mu nkan buku kan wa sinu mu madina erori buku lo mu wa ni o lo je ko wo to gbero ri buku wonu madina abo ba n lero aburu ngba wa nu madina to n wo nkan buku lo kan sinu mu anabi ni iru eni be fa alayhi lanatullah wal malaika igbejina si ki olohun ko ma ba ata malaika wan nasi ajma'in ati gbogbo era patapata la yakbalu allah minhu yawm al qiyamati sarfan anabi ni olohun o ni gba se kan kan to ba si lodo gbore kan ma lowo re so ewon kan kodan nu riwaya disimi anabi ni ibrahim lo so makadi aye abowo emi anabi na wa so madina da aye abowo lati adugbo bi bayi si bi bayi en ba ti dese wo be ko gbodo ni iru aburu kankan mo ko gbodo ru aburu si bi madina ba won to wa nbe o ngengo o si gboro je ni aburu ko si gboro da buru le nbe iru nu be collect lo ma si bi tin mu ko ara iru nu be collect ma si meeting pe kini kan elomi o tun wa dele won wa lo hotel won to se baye eni kan je te ba di nigeria ni won mo so wa ladua to fe se nbe won gba o gboro gbe ibaje lo be anabi ni koda o e gboro gbe nkan ogun oke lawon ayun so eleyi je ninu awon ola tin be fun ilu madina ninu re ni pe iya to le koko in be fun gbogbo en to ba ni roburuku si ara madina e ri pe n tawon afa yin nigeria ti an dale ki si keke o pataki julo awon afa ti an bu awon sahaba ti won ramadan to n boy te ma gbo so kuso la fi n so fun a pe ija bidia o ti suno o le pari laye si won ja nbi so kuso ni in ta so ta wa n so ye wa stand yi wa ye wa wallahi available nigeria stand yi wa ye wa a ni se pe fun ni a ni se kekede sugba pe ajo se ko le sele asiko buruku won to ti dey time
ni won se ni anabi ni gbugbu eni keni tori nbe anu afa yin Nigeria ti won fe nu sata won sabi nbe nu sabi mi ti en fe nu sata to do mo Madina ti so mo maka nbe nu sabi bi abu rera se gbon ta nabi so anabi ni la ya kidu ala al madinati ahadun eni kan o ni nerobu si awon ara Madina ayafi illa nima akama yanima ulmilu fil ma anabi ni yo ma yoro ni gege bi yo si ma yoro sinu mi to ba ile lero aburu no je pe elomi ti ran ra maye lanu awon afani to mo omo ko bi ta ran ti kadawo ni owo irobu to ni saarin gbogbo eni tinu re ndun ti an so awon kan gbe lori platform kan ninu awon afani leko won gbe sori platform ke oh no se ti do saudi won ti mo ma to se kini ka gbogbo information buruku ti saudi ba ti gbe jade bayi nitori awon aburu ti awon ijoba won ti won o fe kagbara obo lowo won ti en lo se America ti ma ti n gbe jade bayi inu awon afun video amadu ko oh no bye bye to suna bye bye to suna in Saudi kenika nma ni nisin o awon o se visa kan o everybody to ba wa ati keferi ati kinika won ma wo maka won ma wo Madina to si ti wa nu offense pe keferi ogbodo di maka ogbodo di Madina la fi so ko sajo se ko laarin keferi ati musulmi ajosepo wa islam so bi dadi jose so awon kan wa ngbe se ti ri o eh kinika ngba ni won ma gborin won se ah so mo iku gbogbo eni keni ti wa ti ri ro aburu ro awon ara Madina ro awon sabe gbogbo e ma pare maye la ni pe pare maye la na bi le ma yorobi igba ti yo ba yoro mu omi ki nkan buruko ma sele nu islam sinu lui kini yo si ma dun nitori pe nkan buruku o pe ohun po la buru to ngbe lonu ilu re o na pada yoro kan ni bo mi se ma yoro bi iyo se ma yoro nu omi yo yoro ni wallahi yo yoro anabi lo se pe le anabi ni a anabi leyin eleyun enikan wala yuridu ahadun ala al madinati bisu'in illa adhabahu allah fi an-nar ẹni kan ò sí ní ro aburú ro àwọn ará Madina kọmọ òkè ah kún tí ẹ sí nísìn káwọn kọlọrin náà mọ kọrin ká tún lọ arọmù ká máa jó kíni ẹsìn olè tó tó bá sọ àpá burú lòun rohun inú ẹsìn dùn ànábì ni tọ́ọ̀bá ilé ro ro Madina ọlọ́run ó fi àjọnu ná àwọn ọlá general nù ọwọ́ ku àwọn ọlá special tá a fẹ́ kàfà akoko masalasi anabi salawatu alayhi wa salam alayhi olawo ni nbe fun kin o kirun be anabi ni salatun fi masjidi hada kin o kirun eyo kan ni masalasi mi afdalu min alfi salati fi ma siwahu olore ju kin o kirun ni ona 1000 si masalasi mi to yato si masalasi anabi ni illa al masjid al haram aya fi maslasi makani kan luku oni lada ti beju ti Madina lo to ba kirun ni Madina lada 1000 on lo fi juko kirun le ni aye mi lo se ti bayi on lo fi juko kirun ni eni aye mi lo so anabi nso ile ipe ola to po oni benbi kin o kirun ni maslasi anabi sallallahu alaihi wasallam anabi ni ninu hadith mi hadith yi an tabligi ma mu wa awa fe pa kesi pe didi bi ti islam ba pe ola si ni ke pe e ma to papon yo e ma papon regodo oro esin oro omo ni ki soro ke ba si n ba bo ni hadith yin tabligi oni ke man salla fi masjid 40 salatan la tafutuhu salat pe anabi le to ba ki 40 run koda te lo mi ti won ti kole lati ninu pe se te ba ti de Madina won wa ba ka yojo elu yojo bayi ni Madina te ba lu yojo te wa de kirun kankan bo mo yin lowo pe anabi le to ba ile kirun 40 se an pe marun lojuma ijo meji ojojo mewa times 4 ba abi yo yojo mejo ko to ba lojo mejo Madina ti kirun kankan wa bo mo lowo to kirun 40 de rege kutiba lahu baro atun kutiba tilahu baro atun minan na olohun o ko pe e lo bokun lagbaja ko nu na wanajata min al-adhab wa bara'a min al-nifaq olohun woni kola ko nbi yawun oju eji nifaq ko ni wa nu gbesi aye re ma e dakun badi si se dun toyi to da toyi wallahi ko fese mule maluma
so malu so eri pa nka jade ni malu rara ninu ola nta ri ni pe masla sun si olodun sallallahu alaihi wasallam ola ndembe lati le kirun pelu nta so ninu ola mi ta ri ni aye ta npe ni roudo roudo anabi ni laarin ma bayna bayti wa minbari ile anabi ni bayi munbari anabi ni anabi wa ni laarin mejeje laarin ile mi ati bi munbari mi wa tori won kole anabi ile oni masalasi ni in lo fa talo lo fmani eh se si bi islam o eni ki islam ni ka ma sin ku si en masalasi anabi wa nko anbo nbe inu ile ni won si won si olodun si ni yara ya waisha ni bi to ku si adeun tawon anabi olodun ni pe eni ibi ti en ba ku si ni ki won osin won si won o gbodo gbe won ku nbe ki si sinu masalasi oni won si won si olodun si sallallahu alaihi wasallam so en ti o ba de bi kari na mo wo keke lo ko re so na'am anabi wa laarin inu le mi bayi si bi mu nbari mi ti mo tin kin fa won yen inu le anabi ti en ba na se ta bayi eyan ma tese bonu masalasi anabi wa laarin inu le mi si bi mu nbari mi wa won laarin mejeje anabi ni ro odo tun meri yadi abata ali janna kan ni lolohun fi sibe wa min bari se ari mu nbari ala li haul o duluri abata nge asi ola ola ni nbe lori aye won ki la ma se eni to lohun ba ni ko de aye ye ro odo la ma npe be ni fi rogi grace iyan sadua to ra aye adua ni o fi pe ninu ogun ta nda ko bo ni se masala si on si olodun je bi ta ti le sadua ara won eko ta fe yonu nigba ta wa na ba n wa ru awon aye bayi ka ma sadua mi masala si on si olodun I ro odo yen teyan ba ra aye de be ko si na filara ka meji e ni di funfun ko si na filara ka meji o pa na filara ka meji sadua to laye o inu awon aye gbugba adua ni inu awon ola tin be fun madina oni oke ta npe ni oke wudu nijo kanabi nbo lati ogun tabuk anabi wa ni hadhi toba madina la wa yu anabi wa ku lo ko re pile wa hadha uhudun seri oke wudu yi yuhibbuna jabalun anabi ni oke kan ni wudu ni o jabalun oke kan ni o yuhibbuna oke yi o ni fe wa so anabi ni oke yi o ni fe wa wa nuhibbuhu awa na si nife re so, oke wudu yi o nife wa wa nuhibbuhu awa na si nife re so ninu awon ola tolorun fi sinu lu madina inu re na ni ogbon kan ti an pe ni wadil aqiq so anabi ni olorun oba aliki olawa ba mi loni majuma yi o ni lo kirun laye un pe dede umura ni owon ko le fun mi a je pe nu awon aye albarika ni wadil aqiq ninu ti nbe ninu madina ninu awon aye mo tolorun fi sibe o na ni eso ajua eso yi eso ajua ni inu orin eso tin so ni lu madina ni anabi ni man tasabbaha bi sabi tamarati ajwa eni to ba ile je eso ajwa la aro ojo kan to wa je meje re lam yadurruhu dhalika alyawm summun wala sihrun anabi ni ti an ba fun eni ni poison je ko ni ran jo na to an ba sagun si ti an se siru si ko ni ran en ba wa ni siru iranyan se mo pe siru le ran yan baun to rabi so pe ninu nkan to ri protect e ni pe to ba je isu yen jona ki siru oran yan ko so pe yin se ni olodun ka ma da ki uru so anabi asasi koran yan anabi le en ti won to ba je isu ajuwa isu wa ni ko si bi kankan ti ma wu ju madina lo ninu awon isu madina ni e ri pe ilu yen lo lanu isu yi en ba le ma je meje re anabi ni en ba je meje re lojumo ti an ba fun poison je ki se pe to gangan mama lo gbe poison je o eyin idolorun wo ti an ba fun poison je njo na anabi ni oniran wala sihrun koda ti won ba sasi ti won sasi si anabi ni oniran njo na salawatullahi wa salam ali ari ke meje nijo ni lojuma le so ajua awa fe mo awon ayewo on islam wa ni ka lo bewo ta ba de lu madina ati awon eko alakoko
ninu awon ayitare lo bewo ti pe tawon yen ba wa madina orisirisi nkan lokun ma se kaaki awon ayiwo la lo bewo akoko ni maslasi anabi sallallahu alaihi wasallam maslasi anabi ale travel tori re te ma ni kilo on lo ka mo fe lo be maslasi on se olohun wo mo fe lo be maslasi anabi wo so anabi ni la tashuddu rihal ayin tabligi eton gbo o eyin wuri de gbo eyin ni sewu sewu anabi ni hadisi yi musulmi ti o ba gbo yori re ofapo lo gbo yi dada o eyin to ri ka tijaniya sasaliya qadiriya pataki julo eyin tijaniya to reyin le won sareki eyin le won sareki hadisi wa nu sahih bukhari so o wa nu sahih muslim ni bi kitabul hajj anabi ni la tasuddu rihal eni keni ko gbodo ma digbadagban pe ohun fe ririn ajo nitori esin illa salasati masajid afi maslasi meta ala koko al masjidil haram maslasi haram ni makka wa masjidi hadha ati maslasi mi anabi odi meji wal masjidul aqsa ati masjidul aqsa inyo kudus ni jerusalem aye meta te gboro digbadagba nu iwo tabligi ni bolo ti ri pakistan to je pe egbo la funju iwo ni kaula sana bi da ko leyun awon aya mi la nso ita meri wa so aya mi to wa n kaula te fi nlo be tori te ba tun gbe tun ni wa tun de san baba yin lo kaula ba n lo tesin beyin sin lo eda ko won bi se obrema nbe o se di wala so kini se obrema ti islam ni se to fi di pe ilu re le wa nwa kaaki ilu ko le nwa e yato san baba lawo ti en wo ogun kaaki gbugba agbaye e yato so kini oya ansu albarika ara nta fe ka gbo inu ansu albarika to wa ni ilu madina pelu eri iwo so kan ga wo ni o ta logbe kan ga ten lo mu ni kaula ta lo gbe kan ga ten lo mu anabi ni e gbodo digbadagban lo aye kankan ju aye mete ta lo inu riwaya mi anabi ni innama yusafiru ila thalathati masajid in to le gbe yan lo lani yan tesin ju maslasi innama qasru ni ko gbodo ko ja nkan yen pe mo nlo se ijosin a bere pe wo to nlo kaula se ijosin no lo se abun se pe a kan rin ni ya lo na ma lo iyen le se tourism mo le wish pe de wa se wa America so e kile lo se asan fe a fe lo mo be o yato mo fe lo se wa si be nti mo fe lo se nbe ni bada mo fe lo se wa si fawun yen be ibada nu mo le lo to de nti wa gbadada but kile fe lo se ni taula a fe lo wo awon aya mi wo lo so mo kun se be a fe lo sadua nbe se ni o sadua nbe o kaula kini ni kaula ti Nigeria fi yato sira won to ba ne bi se obirin mo se won ba won se mi na bi kini o joko ka lo e to ba won ton lo ngba do lo do oku ki so anabi fi ni nke meta yen ti yen ba wa de maslasi madina to fe o maslasi e se o tun le yen o kokko gbe wole so ti ba eyin o si salama sa anabi ke allahumma iftah li abwaab rahmatik so tin ba si jade ko nbe eyan so pe allahumma inni as'aluka min fadlika so tin ba maslasi na eyan so ye pe a'udhu billahi al-azim wa biwajhihi al-karim wa sultanihi al-qadim min ash-shaytan ar-rajim so leyin ba ni eyan si nafila raka meji keyin o to joko gbogbo gba ta ba won maslasi o ni ka ma se nafila raka meji ti mo ba se kutuba lo na lo mi o kan wole yo si lo joko ara e si na fi lara ka mi di olorun le kokko kiun so leyin igba na a wa salama sanu bi leyin igba ta ti san fi lara ka mi yi tan so a salama sanu bi i pe assalamu alayka ya nabiyallah assalamu alayka ya khayratallah so a so ba assalamu alayka ya nabiyallah assalamu alayka ya khayratallah so asoban
min khalqihi assalamu si wa nabi iwo nabi olon assalamu si o iwo to je yi pe iwo ni eni esaju ninu eda tolorun da assalamu alayka ya sayyid al muslimin alafia olon ko ma ba wa siwaju gbo awon ojise pata wa imama al muttaqin ati asiwaju awon oluberu olon so amo so ba wa imama al muttaqin ashhadu monjeri annaka ipe wo anabi o qadbalakta risala o se kini o ti jese pe qadbalakta ar risala wo anabi se kini o ti jese pe odeni wa adaita al amanata amanata lo ngbe le olowo o ti pe wa nasahta al umma o si se wa si fa le umma yi wa ja'ata fillahi haqqo jihadihi o si gbianju soju ona tolorun ni bo si ye ko gbianju to o gbianju soju ona tolorun bo se lengba na ara bo si apotun assalamu sabaki assalamu alayka assalamu si o ya ababakri siddiq ile ababakri olododo iya assalamu alayka ya khalifata rasul iwo aruliya nabi assalamu si o radiyallahu anka kolomba ni yonu si o wajazaka an ummati muhammadin khayran kolomba ni son lesson nipa awon aluma nabi bo se dari wa ni ti daada kolomba ni son lesson re a to bo si kini na a so be fun umar inta ma so ni o a ma ni fori bale fun sari a ni sado aga kan be ju pe aka nabi lo ibe mi sayi bi to ti wa du lo sanu mi e oja mi jomata kini kan ko si ninu sunna o afa wa fawaz afa fawaz ninu awon afa ti won keko lowo ni bi kolon de ka fa nu la se yori kolon ko la de kan sure la oro yi lata na ajo wa papo ni so aro ya wa jo jade afa fi moto won gbe mi jade lo so awa afa so fun mi pe tori pe ninu awon ti ijoba saudi nlo lati ma ba won yen soro ni awon ayiko kan ni afa wa ni a ustazu ojuma ri to ni bi ta won bayi kilode ani eni kan lana ngba ti jobo odi ki awon eyan raye ten to e ni se bidian bi gbogbo wo ti an mu bo ti eni mo wori adu akan awon o fo bi saria nabi yo ti se won code eni ni nigeria o ni raye sadu an bi saria nabi kankan eni wa ni se yin lo olowa fori bale bayi ni lele o sa fi wo pe face on bi sari wa ni o fori bale mo ro pe na kali ti an fun lati lenu no wa so olun wa dun ba gboro keke mo fori bale fun islam ta ko ka mo fori bale fun nkan mi leyin olorun a ko pe mo kon leko o mo ke ko to wa lati lu awon o mo yi pe te ba fori bale fun nkan mi e bo ni ohun o fori bale fun sari ohun o fori bale fa na bi oni lati mo nsoro lo ba ni ki la ta la fori bale fun ni ile lo fori bale fun ki so lo ah iwo lo so ni bere yi pe te ba ti fori bale fun nkan mi to gbogbo eleyi wonran oni wonran ti o ni tumo isa obi si gbianju won ka won yen da be e mo correct awon yen e mo di won o si gba e mo di won sa wo sugbon to nti be so awon yen wonran ni won ma se inu sharia islam n ta ma se bi sari nu ni bu le yin sewu sewu ti wa ri ti yin ten lo nto ka di sari ten lo nbe lon ati sari awon afa to ti kun badan n to ti kun leko n to ti kun lorin n to ti kun gbogbo e te wa bere si ni sin oku oku gan lo ni bukata salaye ka ma sadua fun won eyin wa n tora ko se n to go to se u kara wallahi gbogbo se u ti lo di sari e so fun pomu go lori re ti daru wa kun ri ni wi ri elebo ni sari si islam na lo wa di ba won to wa so fun won na pe e won bo buye pe sari kan sari anabi gan la n so e won o fun won alawo re ko koda ninu sunna o le ma lo to gba na waju be koja to kan di ma si assalamu alaikum koda anabi ni be wa america be wa london eni aye te ba wa ex fi salama na se se mi anabi yo ma ba mi lo je pe bi yan ba wa se umra o ba se aji ti o ba di madina ko ni nkan kan se pelu umra re ju pe a kan wa wo awon ami olohun to wa ni bi lo ki se pe a wa duku ti sari ninu awon nkan aye ti an fe ka visit ta ba wa àwọn àyè tí islam pa mi ti wa tá a rẹ rí fún pa le fisiti òní tá n dàpẹ nínú àwọn àyè tí wọn fẹ ká fisiti òní mọsítíjìdò kuba mọsítíjìdò kuba mọsítíjìdò
si on veut dire que bon t'as pas fait merci et d'accord et dit qui a mangé merci il va t'attirer depuis là t'as rien dit mon chance est attiré là si tu vas là non il là une bonne chose c'est que somme il doit s'attirer il nous envoie nos souvenirs que every Saturday qui nous a su venir pour une coupe il va t'attirer depuis une bonne voilà tu manques masala signe anabi oti iwo nu lu madina ta ibe anabi du si ibe lo ti foundation masala signe sile masala se kuba o du de nbe ko to di pa anabi wo nu lu madina wa so ngba ta anabi wa de nu lu madina to ko ma si ti awon o ti jina sira awon ma si ta anabi o wa nbe anabi wa ma nwa si kuba yen bi igba te yan ti badan lo lalupon tabi lati bi woro du lo lalupon so anabi wa ma nwa si kuba yen every Saturday. Every Saturday, Imam was the Arab and one, and a bill was in a filler, Raka Miji. And a beer, my wife by me, you can, and by me, you only say. So, and a bill was in a filler, Raka Miji. So, and a be one man, Horaja Atta Yatia, I had a masjid, and Toba wa Toja de Kun Lily, Tofu was in a slassy could buy you. So, Tofu was in a slassy could buy. So, for you suddenly fee he. Towa kirun be kana ka adile umro anabi ni lada ko se umura lo to lo to se injo ta anabi si mo wa be Saturday ni se mo ke teyan ba ti wa nu to ah mo si ni jo bye Saturday si bo be njo ti mo le lo pelu hotel ti en ba book ni kini ko wa sun ku ba yen si ni lo be ku ba wo ko si jiso Saturday ko le ba si ko nge de ri run ta anabi se sugbon to wa je pa si ko ti en book yen si Saturday o ni bo be anabi o wule da kokpe mo wa Saturday sugba Saturday gan anabi mo wa anabi kan ni anybody to ba nwa bi in Saturday to ba nwa bi to jade wa siku bayi to si kirun raka meji nbe de pe yan se umora ni so makbaro bake nu awon aye ta lo yewu oni ite bake so anabi sallallahu alaihi wasallam aman jade lo si e ri pe ta ba wo awon aye ta ni lo be wo na lui mo mo fe so awon aye ka le ba awon ki ta ba wa bi ti ma fe mu a lo bu mi ka ka gba pa fe lo si tourism ki si ti ibada infa la kojue oni ni nsin ibi kaga Usman biru rukman emi lo be loni so sugbon en to wa ni charge kini yen ari tori won ti so be di ogba nla tori mo so ni ni pe ni 2014 emi debe 2013 says ipari 13 mo debe bayi ibi kagange gbe ti mu dire gbe bayi phone ti mu lu ngba na bi awon tan so be kan bayi la kan fi ra si camera re o si pada so lu so otan ki sayi lu si mo fe se video mi be la yi yen gengen so ko si inu e se bada oron da gbe ro na bi Ibrahim ni ngba ti so fọlọn pe rabbi arini kayfa tuhil mauta olon fi han mi bo si ji oku dide olon Ibrahim a wa la mutu min so wa gbagbo ni awon ni kola bala mo gbagbo wa lakini yetima inna qalbi ko ka mi lu ba bale ni so awa fe pass message kan be ko sinu bi ti islam ni ka lo ziyaro kan ga ti Usman ora tori pe kan ga yen ni tan ka fi le ba ko gba wa tan da si si olore ore kan ogbe otan so kan ga yen ni ki se pe aye kan to wa special en ke kan ga Usman ora han kan ga won kan ti ko si waju ibi ogba yen bayi pe biro Usman kaga Usman won de ti se fence round di ugbo ogba yen bo se fe to won ti se fence round de so inu aye ta lo be wo o la nda pa awon aye to ba ti yato si kagba niyan pe mo kan lo si tourism so boya wa ti aba fe pe so awa ta ba ni MTN ni mi lowo ta ba ni MTN ni mi lowo mo ti gba ke kin fi sori kilo ruko re so wo si le ba ka pe ni WhatsApp call ni o WhatsApp call WhatsApp ni o te ba pe direct call emi o ni gbe o tori bi ba se gbe bi se njawo mi ni njawo yin o aha so in wa le gbe WhatsApp call o ni a le fi pe ti o lo ni bi so bye fa ta ba fe pe a le pe ba so ni WhatsApp call o ni so mo te ba pe direct call in ni gbe o so in ma wo ni o te ba de ba ki so ta ba en to ba le ba mi type number yen so +234 +234 80
So wa ataakum ma tu adun ah ololon ko ma bayin mu mini te ngbele ayo yi wa ataakum ma tu adun gbogbo adun tolon se fun yin o ti wa beyin ki se imeji so ti bay gadam jaluna wa inna insha Allah bikum lahiqun so mon na wegi +234 80 60 73 78 71 so emi o le raye mo type nkan ta ba n to ba mo so inshallah laipe awa na n bo abayin alafia ko ma bayin allahumma ighfir li ali bakil gorkod olohun ba mi fori din gbogbo awon muslimi ti won se saarin eri ni yen pe ite wa nu esin ti pe ti pe latoju aya nabi na ti ni te ni ensin ku ti te won o si sin oku sile won o sin oku sile ki lawon afa nta ko si ninu ti en fi nta ko ki soro pe a ni makbaro to fokan bale a ni kini kan rara ninu nkan ti won nta ko si o na ni pe won fe ngba te ba lo sin ku si te ko ni sa ya njoko gbowo loku kankan ma o ko foro se en to kiru soku la te gbe lo na to jin te lo se ri pe e ti bo jaje ba iyen na kun tawon afa yin fi nta ko le yoruba so ti en ta ko le yoruba ninu awon aye ta le lo oni shuhada uhud awon ti en ku soju ogun hudu ninu aye hudu aye ti islam pa mi ti wa kite wa madina e lo bi aye yen wo ki se pe lati lo sadua awon bi ta ti sadua ti so fun ade kan an sadua fa awon ti en ku be ni sugba agbalada ibada agbalada jo se sugba ki isa aye nigbadu awon aye nigbadu lati so fun ani madina so ti ba awon ayi gbadura ni lati so fun wa ni madina anabi sallallahu alaihi wasallam o jade anabi si lo sadua fa awon ara hudu ti en ku soju ogun hudu ibi ti en ku si na ni won si won si inti islam so nu awon ti en ku soju ogun ogun ku nbe won ti en be yoruba lo ni awon akida buku en to mi ba pa egbe odo ni esin si islam ko lo so yun so islam ko lo si kini o in lo so yun so ka gbiyanju ka ma gbo awon nkan kokan yi so a lo hudu a salama san to wa nbe ninu awon aye ti islam so pe a le be wo ni ilu madina ki wa ni awon aye ta a le be wo awon aye wo la le be wo tori pe e ko lo mo yi ki anabi so ke man ahdatha fi amrina hadha ma laysa minhu fa huwa raddun gbogbo eni keni to ba ile dadada le ninu esin yi in ti o si nbe to wa lo mu mo anabi ni fa huwa raddun a si kini o a da pada si lodo so a da pada si lodo so gbogbo ti o ba si ninu esin en to ba lo mu mo anabi la si kini o a da pada si lodo aye kan be won pe ni masjidu kiblatay masjidu kiblatay won o so yi pe ka lo si iru awon aye yi so ta ba lo ka kan ni a fe lo mo tori oro kiblatay ni gan pe ibi ti a ti n kirun kan lowo taya ka ti so kale ti a duju ko bi so alaji ni o ni won sa ni ka de be won ni kini kan awon eyan wa lo si bi udu won lo si bi hondak àwọn ààyè ibi tí wọ́n ti jagun yìí oríṣiríṣi ẹwà bá oríṣiríṣi pépà jíjù bẹ́ẹ̀ ẹlòmíì ó ju kínní tó ń fẹ́ ní nkankan so ẹ̀bọ̀n kọ́gbọ́n gbọ́ bùkátà wọn ti fi rán láti nàìjíríà gbogbo wọn rán wọn rán tí ń tẹ̀lé kálukú káàkiri kò kú ń bẹ́ẹ̀ so gbogbo wọn rán wọn rán tí ń tẹ̀lé àwọn yẹn káàkiri kò kú rárá wọn so ẹ máa ju pépà ẹ bá ń sọ fún lágbájá ẹ bá ń sọ fún tàmẹ̀dùn ní tí mò ń wá kọ́lọ́n kó ṣe fún mi nkankan àwọn ààyè tí islam láàlẹ́ sí kíni o tọ́lá lílọ bẹ̀wò ní nínú ìlú madina
so eleyi ni awon aye ti islam do se kini o to so fun wa afanu olohun afi be olohun inshallah to ba tun di ni ola a soro lori bawo ni iyan si gboro ni fi anabi sallallahu alaihi wasallam a so wa pe ilu madina lo la albarika ni ilu nla ni so sugbon gbogbo nkan la nkan ri mere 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 awon aye gbigba adua ibi to sodo si maka ni ilu albarika ni bi so anabi na ori ti won se fa anabi on lo fantana bi na fi toro albarika sa won bi pe ibi to lo sa ni kun ogbe ni ibi to nsu si ni latarada ta won yi se awon aye to wa ke yan jeran ni muslimi jamaa e dakun alowo lo ilu ni owo umura ilu lowo haji legbe ntelo mi fi nsirana gba wa ta nlo lo ti en ni se gbugude kan lowo e dawo umura jo e je awo sa awon aye bayi ko ye ki yan mo de bi bo se kan lodun ke ta mo ti en lo pe lohun aye gbigba adua ni wallahi owo ko tutu bi odun bi melo kan ta ati bi bi yin ma nbe ninu je bi ko ni pe gbugbu gba to ra yi se bi ti yan jina si ki se bi ti yan ma jina si ka jo gbugbu nti kalukun leun wallahi ti yan ba darin yo ri pe awon eyan Nigeria na ti ja awon eyan ti topin won ti sogun won ti ri pe ko pe wallahi awon ya kan be tin ba pade awon ba kan be tin ba pade ki a yoruba na ti tele awon usa la ri ti ja sa won kan sugbon lohun ti ni ki awon yoruba na kun se kini o kun o ja e je ka gbianju mo di won o gbigude le olo mo di won o gbogun lo lo ogun ole sin kankan en ta dua re o ba gba laye bi to lohun ba le ki o lagbe kale ko si bi o ti le gba mo o se ngba te lohun ba wa ko yan se sun yo wa gba yan t'olorun ba ti yo olori yan ta lo le gba yan mo eje ka gbianju gbugba agbara ro tawon yan wa na ni yiwon ilu luwo mura ilu luwo haji ke yan mo o ba ti se haji le kan mo wa mura mo wa be lohun awon aye gbigba adua nu ti se pe yan lo se business ko ni don se wa se ke agba yo amama awon laji se ton lo mura ni se ton so ke wa be lohun so afanu olorun be lohun adu eni kokan wa olorun je ogba o wala je kan su re wala gbun la ila ila kila fi ma pe yan ni fi anabi sallallahu alaihi wasallam pelu yan da tolorun awon apere wo lari lari eyan ifi anabi so tori pe lu ta anabi gbe ni kila ri lari eyan ta mo ka eni ni fi anabi n to to so bi idni la le walil qahar a ma so eleyun ngbo olorun ti ni ka ri ogbon dasi network ti o si da wa lanu ma bi idni lahi wa ri ko ha gugu awon ti olohun ni nkun o sugba wa bayi olohun ba ri ko la mo jore ni nkan wa daro so mo ma wa kan be to de wi pe ajo ma n wa ni o ya kan o ti wa lori program ma so mo ma wa Hanifat Umu Abdullah so latana awon ni ngba lalejo awon ati oko won doctor ni won afa wa ni won so awon ni won o gbe onje Nigeria ni sa wa n gbe fun a ta ti demandina to do ati wa mandina ni sa n gbe onje Nigeria wa so won ti gbe wa dari won ti gbe wa lana olorun ba iko la ma je koro won odaro gbo awon afa ti en wa ni le tori pe I ma fe nu ye pe ni pe awon student e wa n bi awon student en da ko agba fa ni won le ni lu wa so I say kaluko mo won ara re ni àwọn táwọn dákọ táwọn kí ni à wọn ní student ní ẹni wọn kẹta lómi táwọn aláàjì mi tó ẹ kó ojú kún ọ tọ sọnà dáadáa àwọn àfún bídí ọwọ àmọ ni ẹ mọ dáwọn student ní àwọn student wo wọn yìí sí ọgọrẹ tó pèrè lágbà àfà táwọn èèyàn ń rọtẹlì lẹyìn gbogbo àwọn àfà wa tí wọn wà ń bì tó jẹ pé gbogbo wa la jọ ń ṣùgbà ara wa tí wọn gbà wà tọwọ tẹsẹ ọlọrun mọjọ kọrọ wọn dàrú dí wọn láṣẹ yọrí dáadáa ọlọrun bá ní ti tún lè ṣe lẹ́dẹ̀ wọn o mọjọ káwọn náà tún bá fáírọ́ọ̀sì táwọn bá yíyí ọlọrun mọ́tò dí wọn o gba wọlé tó dáhùn àfáà ti change nigeria oríṣiríṣi là ń rí so ọlọrun kó sànà ẹnì kọ̀ọ̀kan wa gbogbo apáta látọ̀kẹ̀dílẹ̀ tá a jẹ́ lólùfẹ́ òdodo
ugo bukata eni ko kan wa olorun ba ni biyare olorun ba ni biyare ife lo so wa po kaluku wo family esin lo so wa po olori n to si le so yan po teyan fi ranu olorun o na lesin awa n fi anu olorun afi n be lohun gbogbo eni ta sadura fun ta ranti sadura fun pata olorun ti ka du ayan oba awon ta ranti se fun ka awon ka imo ti se n gbata si ku na awon ton na leti na nu ta ti ka lagbaja na ton wa nbe to gbogbo lo ta gbo pata ati n teyin na n se fun ati n ta wa n se fun yin n teyin se fun ayo gba n ta na n se fun yin yo gba olorun wo la de kan so re yo wo la bulun la ilaha illallah lakal hamdu ya rabbana kama yanbaghi li jalali wajhika azim stonik اللهم إنا نسألك الطيبات وفيل الخيرات وترك المنكرات وحب المساكين وأن تتوب علينا وتغفر لنا وإذا رأت في بارك فتنة أن تكبرنا إليك منها غير مفتونين اللهم نسألك حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد لك الحمد يا ربنا كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك وصلى الله على سيدنا محمد اللهم اجعلنا من أبابك فإنك إذا أببت عبدا غفرت له ذنبه وإن كان كثيرا وقبلت له عمله وإن كان يسيرا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه الأخيار وسلم تسليما كثيرا سبحانك ربك وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين سو إن شاء الله توبا ديني أولا نبقى تيو تسي إبيري توبا دي لولا أصول لدي إفاء أنسي الله صلى الله عليه وسلم so network WhatsApp nibi ona worsti akanda ko number yin na so number ti Saudi ti and lo on mo fi pada ra data si ta fi se program yi so on ni ale pe wole to le lo direct ma tin ba ile fi sori kini awon mo pe yo si da program sugba code ta fi le lo WhatsApp ta fi le lo WhatsApp com bi so awon yen ti fun wa a de tin fin lo WhatsApp lo di MTN yen so sugbon inshallah awon biri ta ba ni lori oro esin so a free lati le bere bi idnillahi alwadil qahar so to ba di ola so tolorun wa le kola ki osani ni kokan wa a ton soro ko to di pe a wa de si ilu Makkah bi idnillahi alwadil qahar to ba di ojo Monday ni otun la on la ko ni bi ta mo lo si ilu Makkah so baba de ilu Makkah ta wa pari umura ti atan so a wa ma pada soro lori awon tori ke nbe yen gangan ni aye nla kono ba ni kola ko sane ni kokan wa bukata ni kokan wa olorun ba ni bi ya re wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.